Aláàjì tẹ́ bá tẹ ó mi máa wọ ibùdó yín lóru. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé tí ń dùn mí gbọ́n kan. Aláyé padà. Bọ́ báyìí. Ọmọ bá súnmọ́ láyé bí kí ló ṣẹlẹ̀. Súnmọ́ bí báyìí Sọ́ọ́lì bàbá. Àlàyé wà kí ló ṣẹlẹ̀? Báyìí tó kàn lọ ń sá ẹta skátà náà àdúgbò bẹ́ẹ̀ kí ló dé o mọ̀ pé nǹkan lè ṣe ẹ́ ni. Bàbá kì í ṣe ẹ̀bì tèmi náà àbí kí wọ́n wọnú àdúgbò. Gégé àbí kí ló pé? Ọjọ́ nínú àdúgbò tèmi wá sáìdì ìbò náà wà náà. Germany street yẹn ni wọ́n gbà wọlé wọ́n kàn bọ́ọ̀sì gbogbo àdúgbò. Nínú Germany junction bẹ́ẹ̀ nínú àbẹ́tẹ̀. Sọ́ọ́lì bàbá. Àlàyé kí lẹ sọ pé kó wá bùn báyìí. Ó ti di méjì di méjì di mẹ́ta kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí àlàyé rẹ̀ ń pò. Bẹ́ẹ̀ kẹ́ ẹ mọ̀ pé mi ò gbọ́n kan memory card ọpọlọ mi ti rún rí gùn. Mo ti lose memory card àlàyé ara kan mi ò. Yí àgbàbẹ̀ jẹ́ ká di àbẹ̀rù ká jẹ́ kó mọ̀ kó ju àwọn lọ. Káyìn náà ti mọ̀ pé ṣèwọ́ làwa. Bóyá náà àwọn ọmọ ọba orí ẹ̀ wà bẹ́ẹ̀. Everyday na for war and we dey ready for war. Àwo fọ́ àwo panic. Bóyá náà àlàyé movement. Ẹ̀dígálẹ̀ pass. Bóyá náà Ìmọ̀lẹ̀. ẹni tí wéè wish. Na pine. Ẹni tí wéè pine. Na wish.